Praise the Lord. Oruko mi ni Bumi Sobola lati ilu Ipaja. Mo fe dupe lowo Olorun ni pe Olorun gba eto mi fun mi nile oko mi. 5 years married pelu omo meji. O ko dede lati Abuja, o ni awon fe sanwo ori e. Mo ni a so ro tele, so tojo owo ni atawon 40,000 apere tomato. O ni o mo sha ma se ni sha on the 15th of April. A lo si Koyi registry. Jo to pe 40 days ta lo si Koyi registry la se engagement, which is 28th of May. Mo dupe lowo Olorun pe Olorun lo gba gbogbo, Olorun o doju ti wa, Olorun gbe to mi fun mi ninu joy. Praise the Lord. Amen. I want me to appreciate God for God did in our life. That 5 years marriage without engagement, without marriage, that rightful thing being done. But the husband came after 5 years and put everything right. Every wrong thing in your life shall become right today in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Taiwo Akin pelu mi lati Gbelero Street. Mo fe korin kan. Emi mi ma ni boni ki ti bere ni boni ki ti bere bere si yin o emi mi ma ni boni ki ti bere ni boni ki ti bere orin ope si yo baba mi o se o eyin le ntoju mi eyin le wo mi san eyin le gba mi la eyin ni dokita aye mi e ma se odupe lowo olorun ori oke yi o joba to n gbadura lati gba ti mo ti de ori oke yi mo ri anu gba atemi atebi mi olorun fi anu bi aye mi wo nipa to ni awon baba wa ati awon momo wa olorun to wa fi odun kan ku odun mi e ba so pe jesu o se o amen. So talk pressure. Tell me, I appreciate you. I told her. Our mommy submitted God for God did in her life. For since she has been in this church, God has shown her favor and mercy. And so to appreciate God that God added years to her year. Praise the Lord. My name is Emmy Oyebanji. That's Yanakwaja. I thank the Lord for what he has done for me. He has given me victory concerning my left eye. Concerning my left eye, I had problem concerning my left eyes only. Nto fa na ni pe mo ba ti so mo ba ti lala mo ba ti ri yawo tun wa fe le iya mi to ba de ma appear si mi loju orun yen a ti fi edukun apa ko ju bayi ki won ba recognize e bet ma recognize e a ma so fi pe wo kokun to lo ni to pese fun e o awon ni je ko ni oh, Lenny, money in short, Pesha, Mosari, all of many shagun, or when follow me, I thank the Lord. Testimony, me poor, batch by batch, Mama was so glad to give it. Praise the Lord. Amen. Ogun aye oni bori wa. Ah, e ma binu, ogun aye oni bori mi. Kuni buru aloruko Jesu. Ah, that is actually God. God did. We Oluwa gba won la. Owo awon so loju kan. Pe oju iko dede do awon sugbon tan ba ti ri by the time she sees the stepmother in the dream painted her eyes half, then this will reoccur again. And to every effort of this evil woman, God has been giving her daddy victory. Today you shall receive your own victory. Oruko mi ni Mrs. Tonte. Mo wa lati oni hali agoro. Mo dupe lowo Olorun pe mo n bere ohun kan lati January eni ta ro pe ma fun wa lakoko ko fun wa eni keji no fun wa sugbon mo so fo Olorun pe ko fi anu se gbogbo ko sese to wa ni di oro yi so eni yen wa pe wa fun rare ta koko wi pe ka wa gba nkan na de fun wa lana mo dupe lowo Olorun. Amen. Loni ma ri temi gba loni a o ri ti wa gba. Our mom is asking God for God did. Since January, she has been requesting something from the Lord and from a particular person. And this person have denied her, but she prayed to God of this mountain. God gave her victory over this, and that thing was given to her. And she's appreciating God for what God have done in your life, that I've done in my life. I know you have testimony. You are just partially shy.
because of that your shyness, you stand up on your feet and give that thanksgiving to God in a special manner in your mind. Start to appreciate him. The best way you believe you can give him thanks, appreciate him. That special thing he has done in your life. Oh, to dara to ti se ninu aye re ni. Ton ti oloju lati jade, o ya bere si ni fope fun lori re. In Jesus' name we pray. You are going to sing a song this morning. Ah, Baba, you call the call Roy. To the shame of the devil. See, it is just Satani. I said to the shame of the money devil. Money city, you Satani. Remember, I said many people we started this year together. Even this month together. Even today together. Now there are no more. What have you given unto the Lord to spare your life till now? After I've given thought of mine, and I sing this song. Temi o ba le dupe a je pe mi o more. If I did not give thanks to God, I'm not grateful. If I did not give thanks, it means I'm not grateful. Many of my mates are dead. Many of my mates are gone. Many are in the prison yard. And many are begging here and there. If I could not appreciate him, it means I'm an ingrate. Oh, yeah, ma, do pay you now. Now, start to thank the Lord. Appreciate God now. Thank him now. Oh, yeah, do pay Lord, Lord, yeah, bless now. Him now. Fibu, kubo, ruko, give him all the honor, glory, fibu, and go, go, go. Forget what you have, forget what you don't have. Bagbe, to, ni, aton, to, ni. Forget that thorn in your flesh. Bagbe, guto, beni, hareni. Bless his holy name this morning. Fibu, kubo, ruko, re, mi, ma. Bless him this morning. Yi, lo, ura, yo. In Jesus' name we pray. Emi na re Oluwa, emi na re Oluwa, emi na re Oluwa, emi na re Oluwa, mo wa dupe o re Totu motu, mo wadupe ore, atoshu moshu. Mo wadupe ore, ibagogo, eminore, oluwa, awanore. Father, we thank you this morning. We praise, we adore your name this morning. Because here we are again, not by our power, not by our might,
not by our wisdom, not by anything you have endowed us with, but for your love, for your mercies. Father, for your faithfulness and kindness upon our life, upon our families, our Father, we appreciate you today. Accept our praises in Jesus' name. We have listened to testimonies this morning, and I pray these testimonies, if there is anyone that may want to challenge, Holy Spirit divine, we lift up a standard against them in Jesus' name. We are here again today on an appointment with you, and I pray, Lord God Almighty, as you have promised us to come today, and we are here with our faith, I pray, Lord God Almighty, what you have promised every one of us this morning will come to fulfillment in Jesus' name. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' name we pray. Praise the Lord. Our prophetic choir will now come up for the administration. Blessed is everyone who fears the Lord, who walks in his ways, who obeys his words, for he shall eat the labor of his hands. Happy shall he be, and it shall be well with him. Blessed are we if we fear the Lord, if we walk in his ways, and we obey his words. For we shall eat the labor of our hands. Happy shall we be, and it shall be well with us. Alabuku funiwa. Ti a ba beru Oluwa ti arin lona re ta tun gboran si ase re awa yo je gbogbo ise owo wa alabuko fun ni wa yi o si dara fun wa. The Lord hath declared, and the Lord will perform. Behold, I am near to deliver. A refuge and fortress, a covert in storm. He keepeth his promise forever. He
seek him shall find him, shall find him today. The word is to all whosoever, not so that entreateth, he turneth away. He keepeth his promise seems but labor in vain. I leave to the Lord my endeavor. I patiently wait for the sunshine and rain. He keepeth his promise forever. Forever, forever, oh, not for one day. He keepeth his promise forever to all who believe, to all who obey. He keepeth his promise forever. Oluwa ti sele ri oyo muse o wa ni to si lati gbala apata aboni gba ijilile o pa ile ri re mo laila o pa ile ri re mo titi laila o pa ile ri re mo laila fa won to gbagbo fa won to gboro o pa ile ri re mo laila eni Oluwa yo siri loni ile rina wa fun gbogbo wa ko se ni ti o wa ti yo ta danu o pa ile ri re mo laila o pa ile ri re mo titi laila o pa ile ri re mo fa won to gboro o pa ile ri re mo laila gba mi ro o dabi pe ko si kore nisiyi mo ko mo fi suru duro de akoko re o pa ile ri re mo laila o pa ile ri re mo titi laila o pa ile ri re mo laila fa won to gboro fa won to gbagbo o pa ile ri re mo laila.
òun pa ilé rírẹ mọ lẹ́lẹ́ fáwọn tó gbàgbọ́ fáwọn tó ń gbọ́rọ̀ òun pa ilé rírẹ mọ lẹ́lẹ́ forever forever oh not for one day he keepeth his promise forever to all who believe to all who obey he keepeth his promise that God kept his promises. Won se se iranse fun wa pe Olorun ma pa ileri re mo. Because he is faithful to his word. Tori pe o je olotito si oro re. Isn't it? The Bible says, the Bible wi pe, he is not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make do, and when he promise, he will surely fulfill. The Bible says, let all men be a liar, but God is faithful. Isn't it? Yes. If you know this, to ba mo yi be, you are very sure, not that you are not so sure, you are very sure that God is faithful to you and your family. God is faithful to your word, to his word over your life, your family, and every facet of your life. And he will continue to be faithful to his word over your life, your family, every facet of your life. You are very sure over this. You don't doubt at all. You have no cause to doubt him over this. Rise on your feet and begin to bless him. Please, only those that are very sure. Not those that I will have to find out from God whether it's true or not. Let's appreciate it. Because I know for sure that God is faithful to me. Over facet of my life. I am very, very sure about this. I don't need any prophet to come and tell me this. If we are very sure as well, The Bible says his word is yea and amen. The Bible says his word is yea and amen. Are you sure of that? Are you very sure? If we are sure, if we are very sure about it,
Let's appreciate it. Let's appreciate it. Let's appreciate it. Let's appreciate it. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Orika, orika, sari kusoko bisidame. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus Oshé. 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 Aha. Benny. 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 Rakorika forika sari kusuko bisidaba. Ereke forika sari kusuko bisidaba. Ereke forika sari kusuko bisidaba. Ereke forika sari kusuko bisidaba. Forika sari kusuko bisidaba. Ereke forika sari kusuko bisidaba. Rakorika sari kusuko bisidaba. Forika sari kusuko bisidaba. Ereke forika sari kusuko bisidaba. Ereke puri kasari kusoko misidaba. Ereke puri kasari kusoko misidaba. Ereke puri kasiri kusoko misidaba. Orika puri kasiri kusoko misidaba. Ra puri kasiri kusoko misidaba. Ereke puri kasari kusoko misidaba. Ereke puri kasiri kusoko misidaba. Orika puri kasari kusoko misidaba. Orika puri kasiri kasidaba. Aha. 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 Yes. Benny. Thank you, Jesus. Jesus Oshé. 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 Ore kasari kusuko misidaka. Ore kasari kusuko misidaba. Orika forika sari kusoko musida. Orika sari kusoko musida ba. Orika siri kusoko musida. Ereke forika sari kusoko musida. Orika siri kusoko musida ba. Orika siri kusoko musida. Orika sari kusoko musida. Orika forika siri kusoko musida. Orika siri kusoko musida. Orika forika sari kusoko ba. Orika forika sari kusoko. Rafurika fairika siku sukuma. Korika tairi kusukuma. Rafurika. Yes. Jesus name we pray. Amen. Please, I receive mercy of God this morning. Jawabo fi yana lorun bi oni owuro ye. I want you to believe his word. Mo fe ki o gba oro re gbo. Believe that God himself has shared his mind with us this morning. That God is ever faithful to his word. The Bible says, if the heaven and earth pass away, a jot, a tittle of his word will never pass unfulfilled. The Bible says, his word is yea and amen. Ọ̀rọ̀ rẹ̀ àmì bẹ́ẹ̀ sì ni pẹ̀lú. He is ever faithful to his word. Wọ́n jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Many people lose their life because they lack simple faith. Pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pàdánù ẹ̀mí wọn nítorí pé wọ́n kùnà ìgbàgbọ́ tó kéré. I'm telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. Probably they are sick to the point of death. Bóyá wọ́n ṣàìsàn dojú ikú. And a minister of God or a man of God or a child of God say, "Mommy, daddy, you will not die, you will live." And you say, "Are you sure, baby? What the doctor says?" Ah, this is what the man of God says. This is what the pastor says. This is what God says. Are you sure? But this is God. The doctor says I cannot survive it. Daddy, believe. This is what the Bible says. This and that. Mommy, do you believe? I was like, what? I don't think I can survive. And they will die, just die like that. Whereas God want to do that. God want to do what? He want them to live, but because they live simple faith. And what happened? They will just die like that and go to hell.
ìgbà tí ọlọ́run ránṣẹ́ ọlọ́run tàbí ọmọ ọlọ́run bá sọ pé bàbá màmá ẹ gbàgbọ́ pé ọlọ́run yóò wò yín sàn yóò mú yín lára dá a máa sọ pé nǹkan báyìí mà ní dókítà sọ dókítà ti sọ pé òun ò lè rúlà òun ò lè yé ẹ gbàgbọ́ ohun tí ọlọ́run sọ ọlọ́run pẹ̀yìn kì yóò kú bí kò ṣe yíyè nítorí pé wọ́n kùnà ìgbàgbọ́ irú ẹni bẹ́ẹ̀ á sì kú nítorí pé ọlọ́run fẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó yè. Because I want you to understand this. Mo fẹ́ kí o ní òye yìí. God honors faith. Ọlọ́run máa bọlá fún ìgbàgbọ́. And faith honors God. Ìgbàgbọ́ a sì máa bọlá fún Ọlọ́run. He said, if ye believe. Ó wí pé tí ẹ̀yin bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ẹ̀yin ò rí ògo Ọlọ́run. There is no way you can please him if you don't believe him. Kò sí ọ̀nà tí o fẹ́ fi wo Ọlọ́run tí o bá gbàgbọ́ nínú rẹ̀. I'm telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. There's nothing like little sin. Kò sí ohun tí ó ń jẹ́ ẹ̀ṣẹ̀ kékeré. Little unbelief can cost you your life. Àìgbàgbọ́ kékeré ó lè ná ọ ní ayé ní ẹ̀mí rẹ. It can take you to eternity unprepared. Ó lè mú ọ lọ sí ayérayé tí ò pè múra fún. And therefore. Nítorí náà. This morning. Ní òwúrọ̀ yìí. Whatever God must have promised concerning your life, your family, your ministry, or any area of your life, this morning. Just believe and begin to bless him.
You have been yearning for impartation. O ti n po ngbe fun idawole. You have been yearning for impartation, special impartation, let me put it that way. O ti n po ngbe fun akanse idawole, je kin so be yen. Wherever you are, just try to move closer. Nibekebe ti o ba wa gbiyanju lati so se waju. Open your eyes. Ela ojuyin. This is the way you want to do it. Ona ti o fe gba fi se re. You are here for the first time. O wa nibi ni igba koko. You have never been to this probably to this area before. Pe boya o ti e ti de agbegbe yi ri tele ri. You are here for the first time. O wa nibi fun igba koko. That is, you are a complete visitor. Pe o je alejo ni arin wa. Wherever you are, just put up your hand. Ebekebe ti o ba wa nowo re soke. You know that it's a visitor. Please don't lie. Don't mind. Jowo ma puro o mo wi pe alejo ni o. Do bring something along, maybe anki or writing material or whatever. Just anything at all. Just anything at all. You bring anything here. Yeah, more kind animal. Okay. Can we sit? Just bring it. Oda. Clemoa. Omile moa. Okay, she. Okay, ibi le omiya, ibi le tira omiya bi. Okay, she. Anki, ko she ileni. Ileni, okay, moa. Is it true you have not been here before? Yeah, what you are before the Lord. Yeah, Mommy. Are you sure? Hey, Mommy. Okay. I have touched this anki. Bi mo se ti fowo kan inu ju yin. You really feel the power of Holy Ghost. Mo ti kun fun agbara mi mimo. Do you believe? Njo gbagbo. Okay. I just throw it up. Marco, it's okay. And his place is coming down. Kete so ba so kale wa. It's coming with fire. Yo, wa pele na. Do you believe? Jo gbagbo. It's coming down with the fire. Yo, so kale pele na. Do you believe? Jo gbagbo. Yes! Benny! Yes! Benny! Oh!
Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Bene. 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 Oh, Holy Ghost, Holy Ghost. Yes. Bene. Yes. Bene. Oh. Oh, Holy Ghost, Holy Ghost. Oh, Holy Ghost, Holy Ghost. Oh, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Holy Ghost, Holy Ghost. Aha. Bene. Aha. Bene. Aha. Aha. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Amen. Congratulate the workers that I meet. Mo ki awon osise ku orire laarin wa. I could see that God filled with fire. Mo ri pe Olorun ku won pelu ina. And he wants me to impart right now. O si fe ki n se idawole. Yes. Aha. Yes, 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 yes. Aha. Oh yes! Oh! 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 Oh yes! Oh yes! Oh yes! Bene! Oh yes! Bene! He himself has given us the theme for this year's anniversary. So, but some people don't believe. Oh, the Lord is saying, marvel. Because of the unbelief of many of us. And now,
He will demonstrate his power in our midst. Yóò fi agbára rẹ̀ sí ìṣe ní àárín wa. And he will confirm his word with signs and wonders. Yóò sì fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. He will let the whole world know that he is the one that has given other team for this year's anniversary. Òun yóò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé òun lòun fún wa ní àkọlé àkórí yìí fún àjọ̀dún. Do you remember? Ǹjọ́ rántí. Pardon? What is this? Kíni? I will flourish. Èmi yóò tàn. It is this. According to Psalm 92 verse 12 to 14. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì. Immediately I read it. Kété tí mo bá ti kà á. Something will happen. Nǹkan kan yóò ṣẹlẹ̀. He will confirm his word with signs and wonders. Yóò sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. If he fail to do that. Tó bá kùnà láti ṣe èyí. Don't come here again. Má wá síbí mọ́. Psalm 92 beginning from verse 12. Ìwé orin Dáfídì àádọ́rùn-ún ó lé méjì láti ẹsẹ̀ kejìlá. Verse 12 to 14. Ẹsẹ̀ kejìlá sí ìkẹrìnlá. The righteous shall flourish like the palm tree, he shall grow like a cedar in Lebanon. Those that be planted in the house of the Lord shall flourish in the courts of our God. Verse 14, they shall still bring forth fruit in old age. Amen. They shall be fat and flourishing. Amen. Olódodo yóò gbà. Olódodo yóò gbà bí. Yóò gbà. Yóò gbà bí igi ọ̀pẹ. Yóò dàgbà bí igi kédàrí Lebanoni. Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa yóò gbà ní àgbàlá Ọlọ́run wa ẹsẹ̀ kẹrìnlá. Wọn ó máa so èso síbẹ̀ nínú ogbó wọn. Wọn ó sanra. Wọn ó máa tutù ni. Amen. Amen. Woman of God. Ránṣẹ́ Ọlọ́run. Come nearer. My daughter. Ọmọ mi obìnrin. I will minister to you. Èmi yóò ṣiṣẹ́ ìránṣẹ́ nípasẹ̀ yín. You will compose this song. Ẹ ó kọrin yìí. And people will know. Àwọn èèyàn yóò sì mọ̀. I am the Lord. Bẹ́ẹ̀ mi ni Olúwa. That minister through you. Tó ṣiṣẹ́ ìránṣẹ́ nípasẹ̀ rẹ. Open your mouth. Láìnú rẹ. And I will feel it. Èmi ó sì kun. Sere fos. Olúwa àwọn ọmọ ogun wí. Be unto you. Àláfíà fún mi. Yóò máa gbá bí igi ọ̀pẹ. Wọ́n máa sọ́ra ní àgbàlá Olúwa wọn. Nítorí pàtí gbì wọ́n tí etí ìpàdó. Wọ́n máa ṣe èso ní àkókò rẹ̀.
ewe won ki yo re danu be ni eso won ki yo di baje nitori won gbekele oluwa ni akoko iyan awon yo yo omo won ki yo sagbe onje won ma tutu nini won ma serere won si ma tesi waju yo je mi fun awon keferi wi pe mu mi lo si odo lorun re awon na yo gba jesu loluwa eyi ni ipin gbogbo awa to gbekele oluwa ani eyi ni ipin gbogbo awa to gbekele oluwa to gba oro re gbo to si rin dede a o ma gba ni agbala oluwa wa a o ma so eso ni akoko wa ni ojo ogbo a o tun ma so eso ani ni ojo ogbo a o tun ma so eso ni ojo ogbo a o tun ma so eso ni ojo ogbo a o tun ma so eso ni ojo ogbo a o tun ma so eso ni ojo ogbo a o tun ma so eso. Orika, Sarika. Choir. Wakore. Here is a special ministration for you. Ini akonse ise ranse fun yin. You will flourish. Workers, ayo sise, you will flourish.
because of the new thing you have started among the choristers. We thank you for what you have done in love of the ministers that are here. We thank you for all what you have done in love of the ushers and all the people that are here this morning. Lord, take your glory. Take your adoration. In the name of Jesus. And we pray that all the blessing we have received shall be permanent in the name of Jesus. Thank you, Father. We bless you, Lord. We glorify your name. In Jesus' name we pray. Amen.